pàtàkì lọ́jọ́ ìbí jẹ́ láyé ẹ̀nà orí tuntun bàbá láyé ó yẹ kó gbọ́pẹ́ fẹ́ lùmọ̀ rẹ̀ olúwa ṣeun bàbá. Abẹ́ni Káúsárà ṣe bí wọ́n bọ́dẹ̀ sí gbèsè o. Happy birthday to you ọmọlára mo kí ọ dáadáa. Mo gbọ́ àná olúwa pàdé ní kẹlókè sílùú lónìí o. Wọ́n pẹ́ mọ́ kọ́ wọn lọ́jọ́ ìbí òní o. Abẹ́ni Káúsárà ọmọlára. Olómọkàn bí ẹgbẹ̀rún ni wọ́n jẹ́ you are too special owó gidi lọ́wọ́ o. We wish you happy birthday, happy birthday to you. Abẹ́ni Káúsárà we wish you happy birthday, happy birthday to you. Ọmọlára Abẹ́ni happy birthday to you. Congratulations tún ti lé lọ́dún sí i. Àyájọ́ pé ọjọ́ ayọ̀ rẹ̀ kan lè jẹ́ Ọmọlára. Happy birthday to you, Káúsárà. Happy birthday to you. Happy birthday to you. Ìbàdàn nílò olùyọ̀lì màṣá nílé. Àjẹ̀gbí jẹ́ karama kì í kara fọ́ọ̀rẹ́ mu. Ó máa gbọ́n sánsá oògùn fọ́ọ̀mọ̀sá. Àgbọ̀yàmọ̀yà ṣe bẹ́ẹ̀ yín ló máa dẹ̀yìn. Ìbàdàn mọ̀jà ṣálẹ̀ fògùn karama tún lẹ́rù. Ìlú Àjàyí Ìbẹ̀ṣà nílùú Òjò. Ìbíkúnlé ológbòjò kẹrìnrìn ó wọ ṣòkòtò kẹbẹ lọ sí ìmílẹ yìí. Ìbàdàn ṣàlù ọmọ láyìíkó ẹlẹyẹlé lóbi tẹrù tọmọ wọn pọ̀ wù. ṣé o fẹ́ sọ fún máṣẹ́jì rẹ nílùú Ìbàdàn? Káúsárà ìgbà ọdún kan ò ìgbà ọdún kan ní kí n kò padà sí iléeṣẹ́. Ìgbà ọdún wà ní fọdún ilé ìṣàṣe. Ìgbà ọdún kan ní ọdún ìyàsán sí rere. Ìgbà ọdún kan ní wàá fi ní rẹ̀ ṣe. Ìgbà ọdún kan ní lókèlókè ló máa lọ. Ìgbà ọdún kan ní Káúsárà ọmọlára. Ìgbà ọdún kan ní happy birthday.